Thank you.
bá ní obìnrin tó ń bá tóbi lọ́wọ́ rẹ̀ kọ́ tó fẹ́ pọ́n lọ́nà tóbi tí ọ̀rọ̀ ní aláfáàmù náà mú ṣùgbọ́n ládá ìké ìyá tó ní lọ́jọ́ rẹ̀ tó níjọba ní ìta àmì ìyá tó ní lọ́jọ́ hánà ládá ìké wọlé. Pẹ̀lú àmì ládá ìké wọlé tó gbé sí ìtòkè fàtíà tó mọ́lá ọ̀dọ́ wọn ń kí kalẹ̀ ní ọwọ́ àpárá bẹ́ẹ̀ ọba lọ́jọ́ wá ní àṣàlá àmàlẹ́ wọ́n fi kọ́ àwọn ọmọdé bẹ́ẹ̀ àmà kí mi ni lẹ́yìn náà ọ̀rọ̀ àláfíà lọ sọ bí àṣàlámù àlékún kókó sí àláfíà ní olè tó ń gbé lálùkò tó ń gbé oníjàlẹ̀ ní ọlọ́run parí ẹ̀ tó o bá sì ṣe àláfíà kókó sí àláfíà ní ọmọ ọmọ òfó ni. Bye.